abẹ́lọ́ ọbàtà ńlá nínú àánú ẹ̀ nínú títóbi rẹ̀ gbogbo etí ti ń gbọ́ wa àti ojú ti ń wò wá gbogbo ìdílé tí ń wo fọ́nrán yìí gbogbo ìdílé tí àwọn náà ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀rẹ̀ ìdílé wọn ìdílé yín yóò jẹ́ ìdílé aláyọ̀ ìdílé yín yóò jẹ́ ìdílé olóríire ìdílé yín àlùbáríkà tó pọ̀ yóò wọbẹ̀ àwọn ọmọ tọ́lá ọgbọ́n máa jogún fún yín àwọn ọmọ àlùbáríkà ni àwọn ọmọ ìdùnnú ni àwọn ọmọ olóríire ni àwọn ọmọ tí wọ́n gbé ògbó ìdílé yín yọ ni àwọn ọmọ tí wọ́n gbé ògbó ẹ̀sìn yín yọ ni àwọn ọmọ tí wọ́n kó oríire bá yín láyà sí lọ́jọ́ gbé dàlùkọ́ yá mà ni kò ní jẹ́ àwọn ọmọ tí wọ́n ṣe tiwọn lọ́tọ̀ ìdílé yẹn yóò wá jẹ́ ìdílé tí ó lálàáfíà yóò jẹ́ ìdílé tí dùnú ó máa wọ̀ yóò jẹ́ ìdílé tí oríire ó máa wọ̀ ìdílé yín ò ní tu o ọ̀dẹ yín ò ní dàrú o ilé yín ò ní túka o òfò ní wọbẹ̀ àlùbọ́ ò ní wọbẹ̀ àjálùbọ́ ò ní wọbẹ̀ ìparun ò ní wọbẹ̀ ikú ò ní mú yín lọ bẹ̀ àrùn ò ní ṣe yín bẹ̀ òfò ò ní ṣe yín bẹ̀ ọ̀là la ilaha illallah muhammadun rasulullah sallallahu alayhi wa sallam bẹ́ẹ̀ ni ó rí fún yín nílé yín ọ̀là ṣe ọlọ́run ọ̀là ti tóbi ẹ̀.